Salam aleikum. Wa aleikum salam. Se awe n lo bayi. A kun dupe anti o. Oju yin den bi ara sugar o. A ri pe n gba we. Oju mi tun dan mo awe. Oju yin dan mo awe de o tin du. Awe n lo a n gba we o. A n gba o. A n ti de. Ya ya ka mo gba o. Awe le awa ko. Ah, this is your phone. This is your phone. Ah,